Damilọla tí ọkọ rẹ̀ ṣá Ladaa níṣàkúṣà ti sọ bọ́rọ̀ ṣe jẹ́. Abilékọ Damilọla Ọlánìpẹ̀kun, ẹni tí orí kó yọ lọ́wọ́ ikú òjijì lẹ́yìn tí ọkọ rẹ̀ Kẹ́hìndé Ọlánìpẹ̀kun fi àdá kún bí ẹni kún ẹran nílùú Ọ̀wọ̀ láìpẹ́ yìí ti ṣàlàyé ohun tójú rẹ̀ rí lọ́wọ́ ọ̀dájú ọkùnrin náà àti ohun tó ṣẹlẹ̀. Ìṣẹ̀lẹ̀ yìí ló wáyé lágbègbè kan tí wọ́n ń pè ní Ìdàṣẹ̀ nílùú Ọ̀wọ̀ níjọba ìbílẹ̀ Ọ̀wọ̀ lọ́sẹ̀ bíi méjì sẹ́yìn. Gẹ́gẹ́ bí ohun tá a gbọ́, ọ̀rọ̀ ọmọbìnrin ẹni ọdún 14 kan tí Damilọla ti bí síbì kan kó tó wá fẹ́ Kẹ́hìndé ló dá wàhálà sílẹ̀ léyìí tó fẹ́rẹ̀ mú ẹ̀mí obìnrin náà lọ. Lẹ́yìn èyí ni Damilọla rin ìrìn àjò kan, kò sì tí ì pẹ́ tó débi tó lọ nígbà tí ọmọ rẹ̀ yìí pè é sórí aago tó sì ń ṣàlàyé fún un tẹkuntẹkun pé ọkọ rẹ̀ ìyẹn Kẹ́hìndé kò jẹ́ kóun sinmi látìgbà tó ti kúrò nílé. Ó ní gbogbo ọ̀nà lọkùnrin náà ń wá láti fipá bá òun sùn. Ọmọ yìí jẹ́wọ́ fún ìyá rẹ̀ pé ó pẹ́ tí ọkọ rẹ̀ ti ń yọ òun lẹ́nu ṣùgbọ́n tí òun kọ̀ jálẹ̀ fún un. Ó nígbà tí ọ̀rọ̀ rẹ̀ ti fẹ́ máa kọjá ohun tóun lè faradà lòun ṣe pé màmá òun kó lè kìlọ̀ fún ọkọ rẹ̀. Damilọla kò wulẹ̀ dúró mọ́ níbi tó lọ nígbà tó gbọ́ àlàyé tí ọmọ rẹ̀ yìí ṣe fún un. Kíákíá ló ti tẹ ọkọ̀ létí tó sì padà wálé. Bó ṣe ń délé ló kó ọkọ rẹ̀ lójú lórí ọ̀rọ̀ tí ọmọ rẹ̀ sọ fún un tí ọkùnrin náà kò sì jiyàn rárá. Ó ní òun gbà pé òun jẹ̀bi ẹ̀sùn náà lóòótọ́. Ó bẹ ìyàwó rẹ̀, àwọn méjèèjì sì kúrò lórí ẹjọ́ náà. Àárọ̀ ọjọ́ kẹta ìṣẹ̀lẹ̀ ọ̀hún ni wọ́n ní Kẹ́hìndé múra tó sì dágbére ibi iṣẹ́, ṣùgbọ́n wákàtí kan lẹ́yìn tó ti lọ ló tún padà dé tó sì ní òjò ń rọ̀ lọ́jọ́ náà kò fóun láàyè àti dé ibi iṣẹ́. Ó kọ́kọ́ rán àwọn ọmọ méjèèjì tí ìyàwó rẹ̀ bí fún un níṣẹ́ ọ̀tọ̀ọ̀tọ̀ kó tó lọ fa àdá tó fi pamọ́ tẹ́lẹ̀ sínú yàrá yọ nígbà tó kó òun àti ìyàwó rẹ̀ nìkan nínú ilé. Ó tilẹ̀kùn lẹ́yìn, ó sì fi àdá ọwọ́ rẹ̀ ṣá ní gbogbo ara. Lẹ́yìn tó ṣá obìnrin náà títí tó rí i pé kò lè dìde mọ́, ṣe ló tún lọ gba òòlù ńlá kan èyí tó là mọ́ lórí. Ó rí i dájú pé ẹ̀mí ti fẹ́ bọ́ lára rẹ̀ kó tó fi í sílẹ̀. Ó tilẹ̀kùn mọ́ òun nìkan nínú ilé nínú àgbàrá ẹ̀jẹ̀ tó wà, ó sì sá lọ. Damilọla fúnra rẹ̀ ló rápálá dìde láti wá ṣílẹ̀kùn fáwọn ará àdúgbò tí wọ́n padà gbé e lọ sọ́sibítù. Nígbà tó ń fìdí ìṣẹ̀lẹ̀ yìí múlẹ̀, alukoro iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ondo abilékọ Fúnmiláyọ̀ Ọdúnlámì ní ìwádìí tí ń lọ lábẹ́nú láti wá ọ̀dájú ọkùnrin náà láwárí kó lè wá jìyà tó tọ́ lábẹ́ òfin. Olúṣèyẹ Ìyádé ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròyé online. Faith Adébọ́lá ló kà á sétí ìgbọ́ yín.